Praise the Lord. Orúkọ mi ni Bọ́sẹ̀ láti Ọlágòkè. Mo fi ọpẹ́ fún Ọlọ́run fún ìgbàlọ́kàn mi torí pé ó fàánú wá mi rí kò jẹ́ kí n sì gbé. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run níjọ́ Monday. Tíṣà ọmọ mi pè mí láti skúl tó wà. Ó ló ní màlẹ́ríà, ó dẹ̀ máa sẹ̀sáà. Mo ní kán bá mi gbé fóun fún. Mo dẹ̀ gbé fóun, wọ́n gbé fóun fún. Mo pray fún. Mo ní kó gbàgbọ́ para ẹ̀ ti yá. Wọ́n ní tíṣà ẹ̀ bá gba fóun padà. Ó ní tó bá ṣe rí òun máa pè mí padà pé tí ò bá wà òkè. Mo ní lórúkọ Jésù ọmọ mi ti wà òkè. Ẹ ní pè mí padà. Ìgbà tó di lánàá mo lọ wò ó. Ó parí ẹ̀ sáàmù ẹ̀. Ó dẹ̀ ara ẹ̀ dẹ̀ ti yá. Ẹ̀kẹta tó dàbí ẹ̀. Mo béèrè lọ́wọ́ Ọlọ́run kó pèsè sọ́ọ̀bù fún mi. Ìgbà tán wá bá mi rí sọ́ọ̀bù yẹn, a wá lọ wò ó níjọ́ Asa lọ wò ó níjọ́ Tuesday. Ibi tá a ti ń lọ, a kó kù díẹ̀ ká dé bẹ̀. Bọ́lọ́kadà kan bó ṣe ń bọ̀ bó ṣe yíwọ́ sí wa nìyẹn. Ṣùgbọ́n mo fògo fọ́lọ́run, mo gbé ga pókó wa yọ owó tí máa fi gba sọ́ọ̀bù kò jẹ́ kí n lọ fi mọ owó jẹ́ kí n máa fi lọ wojú ègbò ní General Hospital. Mo fògo fọ́lọ́run di ọpẹ́ mi rẹ̀ bá mi Olúwa lógo. Amen. Our mom is appreciating God over her life for salvation of her soul. Secondly, I appreciate God over his son that ought to write an exam and he was terribly sick. But to God be the glory, she prayed in faith with the son and the son wrote the exam and was successful. And lastly, the money he was about to acquire a shop with, there was a particular accident that ought to have occurred the same day she wanted to acquire that shop. But to God be the glory, God averted it and God made the shop successful. Praise the Lord. Praise Master Jesus. My name is Shola Gbadolufo Shobanji. I'm from Yanopaja. I want to say thank you to Jesus. Despite my imperfections, he has not allowed calamities and destruction upon me and my family members. Like last week, a terrible windstorm fell and it took off our roof. And he didn't allow it to affect neither me or my family members. I thank God. Thank God for Johnny Mercy's to and fro. I've been traveling to Ibadan, to Abeokuta. He has not allowed accidents or soever to happen to me. On some instances, I actually faced death with gunmen. But I thank God. I want to thank God also because I am a year older today. Praise the Lord. Amen. Wọ́n dúpẹ́ lọ́rùn fúre ọ̀rọ̀ fẹ́ ọlọ́run lórí ayé àwọn. Wọ́n dúpẹ́ fún ìrìn àjò lọ bíbọ̀. Wọ́n dúpẹ́ fún ìrìn àjò wọn tí ò mewu dání. Wọ́n dúpẹ́ pé ìjì líle kan jà ní ọ̀sẹ̀ tó kọjá èyí tó gbé páànù ilé àwọn lọ. Ṣùgbọ́n ọlọ́run òjò nípa búburú lórí àwọn àtẹ̀bí àwọn. Wọ́n sì dúpẹ́ pé Olúwa dá wọn sí lónìí. Ọlọ́run fi ọdún kún ọdún ayé wọn. Praise the Lord. My name is Sarah Okewole. I'm from Oluwaga Inside. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú Ọlọ́run lórí ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ààbò ẹ̀ lórí ayé mi lórí ẹbí mi. Mo dúpẹ́ pé bí sàtánì ṣe ń gbógun tó láti gbẹ̀mí mi, Ọlọ́run ò gbà fún. I bless the name of the Lord. Ó ti yẹ kí n give testimony last week Thursday, but I couldn't give it. But mo dúpẹ́ pé Ọlọ́run fún mi ní àǹfààní lénìí. Ní 1st of May, èṣù gbógun gan tó jẹ́ pé inú yàrá mi gbaná, kì í ṣe iná kékeré. Ojú àwọn kankan. Ojú àlá ni mo ti rí kíni ẹ̀ kí tó tají sójú oorun. But I thank God, the smoke ó kó wọ̀ mí ní imú ní gbogbo ẹ̀ tẹ́ pé ti bá ti tọ́ báyìí tọ́ dúdú ni màmá tu. But I bless the name of the Lord. Even last week Thursday I was here. Mo dúpẹ́ lọ́dọ̀ ọ̀pọ̀ kò tiẹ̀ dàbí pé bóyá nǹkan kan ṣe mí. Mo dúpẹ́ pé mi ò jóná mọ́nú ilé. Tí ò dẹ̀ sí ẹnì kankan. Mi mọ bí ṣe fẹ́ dúpẹ́ but mo mọ̀ pé di ọpẹ́ mi pọ̀ mo jẹ gbèsè ọpẹ́ gan. But I bless the name of the Lord. Mo fẹ́ kẹ bá mi ké Jésù ò ṣe kan. Jésù ò ṣe. Ṣé ó tó bẹ́ẹ̀? Ẹ dẹ̀ pàtó fún Jésù tó ṣe yìí. Amen. I'm always appreciating God that while in sleep in the night of Thursday there was fire outbreak in her house. She was dreaming about the fire outbreak, whereas the fire outbreak was real. By the time she woke up, she actually got, she's sharing her testimony. The house was not consumed, and her life was not consumed in the fire. Eba in Yoluwa logo. Eba in Jesu logo. Oruko mi ni Mrs. Ogunlade. Mo wa lati Ayobo. Mo dupe fun gbala okan mi. To wa mi ku laye asose yi. Mo dupe fun igbe mo wa fi lojo yen o do ko so kefa leni. Ti pa so gbadura fun mi ton fun mi ni Bible. Pe ko to di ọsẹ meje pe ma ri yanu aye mi mo de dupe ninu ise mi mo ri yanu won fowo kun owo osu mi mo de ri yanu ya omo mi na mo dupe bo se pa omo mi kan na o lo si jebu lati ọsẹ merin ati pe na ba e ko lo
mo dupo de lale ana latalafia itori de yi e ba yin oluwa logo e ba yin jesu logo e ba se jesu o se le meta jesu o se e jowo ata fe jeri jesu o se wa a o papo hallelujah wa ijowo e okan ni otito amo mi sabi se tin go obo god did in our life. You appreciate God for the salvation of our soul. You also appreciated God that God saw her through, you saw the family through. That today marked the sixth week that she attended service here on Thursday in this church. And the first week she came, her father gave her a Bible. And her father prayed for her and told her that before seventh week, there shall be miraculous happenings in your life. And she's here saying her testimony. First one, God in her working place, her salary was increased. She appreciated God over a journey. One of the children that traveled, that God saw the children through, even when the phone could not reach the child for more than 4 weeks. But God brought the child yesterday safely. Russia appreciated God feeding and every ramification blessing, and they shall be permanent and more God shall do in our life in Jesus' name. Praise the Lord. Oruko mi ni Olabisi Wahab. Mo wa lati Oke Sagun. Mo dupe lowo Olorun ori oke yi nitori nigbati mo ma wa si bayi are ni mo gbe wa. Are na lagbara to je pe mi o le rin fun lati ni o ti sele mi o le rin awon mo mi no ma mu mi wa si bi mo sa ri mama won ni ki ma gbadura won ni ki faye mi fun Jesu mo dupe lowo Olorun leni nitori Olorun gba gbogbo mo ni alafia mo de n gbadura pe ibi to ba ku si Olorun tu bo ba mi se ni elekeji ijeri mi ni pe ni ojo Friday ale ati sun eyan kan lo pe oko mi lori phone so won wa jade sita mo se ma jade bayi won kan ri ejo yen to nlo ni to nlo eru wa ba won wa sare sita so igba to ya won ni boya ka won wa okuta bi gi kan fi pa bo se ma pada de won ri o ti wa lo si enu ona wa lo duro sibe sugbon ni ogo ti olorun ari ejo na pa oluwa seun e ba dupe lowo olorun. Amen. Since August, her mommy was appreciating God that she came here terribly sick, that she couldn't walk, she couldn't do anything, she was being brought by her children. But to God be the glory today, she shared a testimony of perfect health, and her health shall be perfect in Jesus' name. We also appreciate God that God saved the husband from a snake attack. I pray, evil animals will not bite on you in Jesus' name. Praise the Lord. My name is Evangelist Moses. I live at Peace Estate. Since I have started this ministry as an evangelist, God has been doing a lot of miraculous things upon my life. But to this one, I say I must come out to give testimony. Because the word of God says in Romans 10:17 that faith cometh by hearing and by hearing the words of God. To the extent, as at yesterday, I was just sitting down, relaxing in the evening where I'm working. A man drove before me. He came down from his vehicle. I was thinking that he wanted to ask whether we are still doing the dry cleaning work. What he said, God said, he told him that he should give me, should be paying me 5,000 every month until I get a better work. This is how he gave me 5,000. So I don't know how to appreciate this. Praise the Lord. Praise the Lord. Amen. Ah baba dupe l'Olorun fun itulo ase pe lati gba ton ti de ni ijo yi Oluwa dara sawon so dara si e. Won dupe pe nigba ton ti bere ise evangelist won Oluwa n ya won lenu pe lana eyi to ya won lenu julo ni pe nibi tawon tin sise Oluwa ran nikan san pe wa o lo ma so won farakunrin titi ti o fi ri ise rere o si bere si ni so won yi fun won owo na yo ma po si loruko Jesu. Praise God. Oruko mi ni Mrs. Kuye mo gbe ni ilu Aboru ni Yanapaja. Won dupe lowo Olorun ni jejo ngbati mo bo ti mo wa nle ara mi oya mo wa ni awo Olorun ki to lo ri doctor je ki kokko lo ri doctor aye raye na mo ba wa si bi bayi mo gbadura mo lo sile ngbati mo lo fun mi lomi meta nbe yen mo sa mu ngbati mo adele to di ale ni yoruba gba mo ba ni awo Olorun kini wa de mo a mu omi tan fun mi yen mo mu
bi kini ye se se mi omo mi da le mi lori won gbe mi lo won gbe mi lo hospital akoko wo gba mi ah ni ki lo isele won ba e ma gbe mi lo general hospital pelu omi yen ri to ku yen mo gbe dani mi sa bere si ni mo omi yen mo mu won da le mi lori igba ti mo de hospital general hospital ta tun gbe kan le pe o ma da alu no ba ni ki njoko mo joko lati 11:30 won se da mi lo ni after 1 nigba ti mo wa bere si ni mo omi yen sa igba te ya ara mi wa wale mi ko de wa se mi mo mo wa joko nigba ti mo wa joko kini mo ti e wa se lo hospital go eh ki n kuku joko sile eyo mo yin le de ni ki wa o ani e ma dupe ti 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 yin tu wo si ju telomi lo ni eni tan lo da lohun o tu wo si ju ti yin lo mo ani olohun mo dupe o olohun mo dupe o bi mo se na lafia niyan ogun to se wa ko fun aro ojo keji ni mo to lo ra e ba mi ki hallelujah meta si olohun. Hallelujah. Hallelujah. Amen. Loruko Jesu anirin arinu. Our mom is appreciating God for God did. Last week she was there, she was terribly sick, but she wanted to see the best doctor, the greatest doctor, the doctor of doctors. She came, she saw the doctor, but I don't know, maybe because of lack of faith, mommy, she went home. By the time it was midnight, the sickness became more terrible than ever, and she took the prayer water. And after, the children took her to the hospital where she was rejected, but general hospital, she got there. And she keep on drinking the same water. At general hospital, the water worked for her. Without even any doctor attending to her. And she started blaming herself. Why should I come to the hospital when I have the doctor of doctors? Loruko Jesu, it was so into the people here. Praise. Oruko mini grace or lying. Mo wa lati amikanle. Edi dupe mi ni pe a lo se inawo kekere kan Olorun so wa lo layo o mu abo layo o gba gogogo ngba ta te fe se inawo ko si nkan kan mo ni ba la se fe se inawo mo wa si bi mo so fun Olorun mo ni Olorun a ni nkan kan sugbon Olorun wo la mo ba wa se inawo Olorun de ba wa se o ya wa lenu ona ta ti mi te lero Olorun gbe ya o gbe ran lowo dide o de se ni asepo mu a lo layo atawon to lo. Amen. Our mom is appreciating God for an occasion she had to do. One, she has nothing, but God provided. Secondly, those that went to them and the family in entirety, they went through and through in peace, and she shared her testimony. Praise the Lord. Oruko mi ni Sister Yinka lati Ayobo. Mo dupe lowo Olorun lori omo mi pe Olorun ba mi fi odun kan kun odun o pe odun meji despite pe o je omo nla bo Olorun ba mi dabobo ko je ki sunkun lori e o pe odun meji na mo tu ri layo ati alaafia e ba mi so pe Jesu o se. Amen. Our mom is appreciating God over a child that God added here to the child, and God has been keeping the child since you at the birth. Praise the Lord. Praise God. Emi ni a fi olupitan eri obirin kan lo mu mi jade lati gbe na je ekola eri mama kan lo mu mi jade sita tan jeri nipa ina mo ri pe mo lala mo ri igi araba nla to wo mo wa gbadura si Olorun pe igi araba yen to ba wa to my favor ko gbodo wo iwon ti o ba wa to my favor ko wo ko tun jo patapata ko de ru ngba to wa di ojo keta ti mo ti bere si gbadura yen omo mi ati yawo e wa omo mi agba pelu yawo e lo wa so fun mi pe omo mi nda generator se epo sinu generator ti ton ton sile so o wa gba na mo lowo arin generator meta o wa tun nkan to gba na yen sibe so yen na gbogbo e wa gba na po generator meta wa njo ko wa mo bo se ma se o kan sare wole pelu ina to njo lara e bet yawo e wa bu ose sinu omi o wa be o wa bere si dasi ina yen sa ku bo se po to eri mi keji ni wipe omo mi kan to tin se aisan for about 13 years to te ti suyan ta ti na more than 5 million lo hospital kakiri mo wa sodo baba wa so nkan ti wa se fun mi tori mo ni ko ni wa so mo wa bere si se nkan ton ni ki ma se yen na lati gba yen sugbon fun iyalenu ni pe o wa sodo mi mo de wa ri pe aisan yen o ti lo gbogbo nkan ti o ki se tele o wa nse mo ma ba soro to ma binu ko binu mo mo ri pe gbo kan wa normal o iwa sodo mi lana mo dupe lowo Olorun. Praise the Lord.
Amen. Igi araba ayo aye wa koni wo. Ṣùgbọ́n igi araba tọ́ ta gbìn tó rohun jaraba nínú ayé wa yóò wo lulẹ̀. Our mom is appreciating God that she had a dream. She saw in a dream a very big tree fell, and that make her troubled. And she prayed and said two prayers. Lord, if this tree that is going to be fell is going to be to my favor, let it fell and be burnt to ashes. And if not, let the tree remain. After some time, third day after her prayer, the eldest child now came and told her that she was caught by fire amidst three generators. But to God be the glory, God helped the wife to extinguish this fire on this her brother, and the house was not burned. And this was our first testimony. Secondly, we also appreciated God that over a child that has been sick for 13 good years, and she has spent up to $5 million over this child. But to God be the glory, she met her father in the Lord. Her father told her what to do, and since then, the sickness has disappeared. Today, God will settle your own case. If truly you have settled some of the cases you brought, I want you to just rise up on your feet and look for something you wish to do. Either a prayer, either thanksgiving, either song. Do something wonderful to God for that wonderful thing he's doing in your life, in your family, for that wonderful thing he's going to do today in your life. Do something wonderful for him. Hallelujah. Amen. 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 Our daddy, one man, so can I come? Our father often says something. When it to ban was okay. And if you come to this mountain, to look burner, and you are obedient child, don't say for alone, and you do the will of God, don't was you, and you preach that you cannot go hunger. Do you remember how the saints? I want you to judge that testimony of our father to confirm it. If you know him in this vicinity, he often goes for evangelism, money cry. Evangelize dada. And I can see how God sent a benefactor to him. My prayer today is this. The grace to be the doers of the word. To be obedient to the word and commandment. That give us that grace in Jesus. I always tell us, when you are coming, come with your what? With your faith. Our mommy, she was having the faith initially. Baba, mama wa, oni ba boy, oni ba towa. But because she was in a hurry, she went to report you come on. Kini yo mo pamiri. That this thing will kill me quickly. It will kill me quickly. Anxiety. She went to the hospital. Mama lost sile wosan. And getting to the hospital. Oni ba tondele wosan. She has told us the story. What is so? It turned off wa. Instead of her to stay at home, get ayala kondo sile. Use the water. Call lumina. And pray. Kosi badura. The Lord will increase our faith. Oluwa yo busi gbagbo wa. I'm not saying if the thing is getting out of hand, stay at home. Mo wi pe bi a to ba di pe ti ebe yi wo pe ka do sile wa o. I'm telling us that nkan ti o de be that sickness, it could have been there for how many days or how many weeks. Son, it dey wa nura ran bi ojo melo. It will still take time, that water to mix with your system before it goes. Agba yo gba koko ti omi yo sise ninu aye re. But we are always in a hurry. Sugbon polopo wa oju ma nko waju. But despite that, sugbon lai fi ise. A si ni enu ope. I will appreciate God over her. Ta lope re ti to laaro yi. How many of us have given thanks to God enough? That your thanksgiving is enough to God this morning. Pe ope to fun Olorun o ti to. That the thanksgiving you have given God is enough for God this morning. Ope wa koito ojojuma ni ama dupe ope temi ojojuma ni ope mi koito ojojuma ni o mayo eyin nko ope mi koito ope mi koito se o ojojuma ni o ma ojojuma lope lodo baba nla ope mi koito ọpẹ nla o ojojumọ ni o ma yo. Amen. Ojojumọ la ma dupe. Every day shall be a thanksgiving day. Father, in the name of Jesus,
We thank you very much this morning. And my prayer today is that our praises will be on daily basis unto you in Jesus' name. Our praises will be even on hourly basis in Jesus' name. All what we have testified of this morning, I pray, Lord, they will be permanent in our lives in Jesus' name. The healing will be permanent in Jesus' name. The blessings will be permanent in Jesus' name. Father, we thank you. We bless your holy name. Even at the end of service today, we will still have testimony in Jesus' name. Thank you, because I know you have answered. In Jesus' name, I pray. Praise the Lord. Our wonderful twin sisters, they want to give us a special number. Happy listening. Hallelujah. Hallelujah. Thank you, Jesus. Ileyi ki Jesu joba ke su joba Ileyi ki Jesu joba ke su joba ni Nigeria ki Jesu joba ke su joba ko le sese Ileyi o Ileyi ki Jesu joba ke su joba Ileyi ki Jesu joba ke su joba Nigeria ki Jesu joba ke su joba ko le sese nile yi ki Jesu joba ke su joba nile yi ki Jesu joba ke su joba Nigeria ki Jesu joba ke su joba ko le sese baba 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 o baba wa joba Lola, Shanu fun wa o, vanu dawa re turo. Awon eje, ai la se danta sile yi o. Jesu olugbala wa fi anu be Nigeria wo. Oluwa ma wo wa niro o. Opin aye ti de so awon isele ti bible nso lo tin sele yi osandoru a pe ni eclipse o wa digba si osupa ba di eje ni ka to mo ipe ojo lairu oluwa lo de o jesu olugbala wa fi anu be aye wa wo oluwa ma wo wa niro o
Praise the Lord. Praise the Lord. Hallelujah. For God to allow rain to fall this morning. For Lord, lati gba ojo lati ro ni owuro yi. Do you feel discouraged nor depressed? So wa mo ikoruru ba obi abi irewesi. Do you see it as a disappointment? Abo wa ri gaga bi ijakule. Pardon? No. Rara. I mean the rain started at a time when many people are supposed to leave their different homes to come to the service. Mo gbagbe ko jo yi bere ni akoko ti opolopo eniyan mura lati jade wa si fun ipade. And yet, sibe, as it used to happen before, bo se ma nsele tele ri, I'm trying to pray. I say, oh God, why should I allow this? We want you to stop the rain, but I didn't do that. I was just blessing the Lord. I said, Lord, this is your doing. And I know that there is a purpose for it. And I know that it's a shower of blessing. And do you see it as a shower of blessing as well? Yes. I can hear you. Yes. If you know that it is for a purpose, that it's for our refresh, is for our special work of miracle in our life, in our family, in every facet of our life. O wa fun akanse iyanu ninu aye wa ninu idile wa ti ni gbogbo na aye wa. If you know that it's for a sign, to ba mo pe o wa fun ami, begin to bless God, begin to bless him. Rakurika sairi kusoko bisida ba. Rakurika sairi kusoko bisida ba. Ereke puri kasiri kusoko bisida ba. Ereke puri kasiri kusoko bisida bisida. Oh yes, thank you, Jesus. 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 Hey, Jesus, then we pray. Amen. We are still coming back to appreciating the more. But before that, before then, let's examine a particular passage of scripture briefly. Please open your Bible with me to Psalm 89. Psalm 89. I hope you are there. Let's begin to read from verse 5. Lati ese karun. Psalm 89 verse 5. Orin Dafidi adorun odikan. And the heaven shall praise thy wonders, O Lord, thy faithfulness also in the congregation of the saints. For who is in the heaven can be compared unto the Lord,
Who among the sons of the mighty can be likened unto the Lord? Who is greatly to be feared in the assembly of the saints and to be heard in reference of all them that are about him? Verse 8. O Lord God of hosts, who is a strong Lord like unto thee, or to thy faithfulness round about thee? Ọ̀run yóò sì máa yin iṣẹ́ ìyanu rẹ̀, iṣẹ́ ìyanu rẹ̀, Olúwa, òtítọ́ rẹ pẹ̀lú nínú ìjọ ènìyàn mímọ́ rẹ ẹsẹ̀ kẹfà, nítorí pé ta ni ó wà ní ọ̀run tí a lè fi wé Olúwa? Ta ni nínú àwọn ọmọ alágbára tí a lè fi wé Olúwa? Ọlọ́run ni ó ní ìbẹ̀rù gidigidi ní ìjọ ènìyàn mímọ́, ó sì ní ìbuyìn fún láti ọ̀dọ̀ gbogbo àwọn tí ó yí ká ẹsẹ̀ kẹjọ. Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, ta ni Olúwa lágbára bí ìwọ, tàbí bí òtítọ́ rẹ tí ó yí ọ̀ka? Amen. Amen. Let me come up again. Ẹ̀jẹ̀ kí n tó tún kà. Psalm 89, beginning from verse 5. And the heaven shall praise thy wonders, O Lord, thy faithfulness also to the congregation of the saints. For who is in heaven can be compared unto the Lord? Who among the sons of the mighty can be likened unto the Lord? God is greatly to be feared in the assembly of the saints and to be heard in reference of all them that are about, that are about him. Verse 8. O Lord of hosts, who is a strong Lord like unto thee, or to thy faithfulness round about thee? Orin Dáfídì àádọ́rùn-ún ó dín kan láti ẹsẹ̀ karùn-ún. Ọ̀run yóò sì máa yin iṣẹ́ ìyanu rẹ, Olúwa, òtítọ́ rẹ pẹ̀lú nínú ìjọ ènìyàn mímọ́ rẹ, nítorí pé ta ni ó wà ní ọ̀run tí a lè fi wé Olúwa? Ta ni nínú àwọn ọmọ alágbára tí a lè fi wé Olúwa? Ọlọ́run ni ó ní ẹ̀rù, Ọlọ́run ni ó ní ìbẹ̀rù gidigidi ní ìjọ ènìyàn mímọ́, ó sì ní ìbuyìn fún láti ọ̀dọ̀ gbogbo àwọn tí ó yí ká ẹsẹ̀ kẹjọ. Olúwa, Ọlọ́run àwọn ọmọ ogun, ta ni Olúwa lágbára bí ìwọ, tàbí bí òtítọ́ rẹ tí ó yí ọ̀ka? Amen. Amen. Verse 6 again. Ẹsẹ̀ kẹfà. Let's go back to verse 6. Ẹ̀jẹ̀ kí a padà sí ẹsẹ̀ kẹfà. Who is like who is in the heaven can be compared unto the Lord? Nítorí pé ta ni ó wà ní ọ̀run tí a lè fi wé Olúwa? Pardon? I can't hear you. Our God is a great God. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run ńlá. The Bible says, Ìbéèlì wípé, the Lord is in heaven and doing whatsoever pleases him. Pé Ọlọ́run ń bẹ ní ó wà ní ọ̀run, ó sì ń ṣe ohun tí ó wù ú. Is there anybody like that? Ǹjẹ́ wá rí ẹlòmíràn bẹ́ẹ̀ bí? Is there any president, head of state, rich man or rich woman or strong man or strong man or a king like that? Ǹjẹ́ wá rí ààrẹ kan tàbí adarí kan tàbí ọba kan tàbí ọlọ́rọ̀ kan tó dà bẹ́ẹ̀ bí? Praise the Lord. Hallelujah. There is one revelation God revealed to one of our elders in Somolo several years ago. Ó ní ìran kan tí Ọlọ́run fi wọn ọ̀kan nínú àwọn alàgbà wa ní ìjọ wa ní Somolo láti fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. He said he was saying, God told him. Sọ̀pọ̀ Ọlọ́run sọ fún un wípé, say some people are bearing kábíyèsí. Ní àwọn kan wọ́n jẹ́ orúkọ tí à ń pè ní kábíyèsí. He said, who is kábíyèsí? Wá bèrè lọ́wọ́ rẹ pé ta ni kábíyèsí? He said, he is the only one who is kábíyèsí. Pé òun nìkan ṣoṣo ni ó ń jẹ́ kábíyèsí. Pardon? Is it?
àbí kábíyèsí dàtí tẹ̀mọ́ sọ pé kábíyèsí ó lóun nìkan ló lè ṣe nǹkan tí ò sẹ́ni tó lè sọ pé ah ah báwo ni. Only one that can do things that is unquestionable. Ǹjẹ́ ẹni Buhari ọ̀bọ Bàsánjọ́ Jonathan Ladaku àṣẹ nǹkan tó máa ti ṣe mo ṣe gbé nìyẹn kò sẹ́ni tó lè bí mi léèrè bí bá sọ pé kí gbogbo ayé kó parẹ́ ó parí kò sẹ́ni tó lè bí mi léèrè is there anybody like that. Jawari ẹnikẹ́ni bíbí bóyá Buhari ni tàbí Ọbásanjọ́ who says whatsoever I have done nobody can question me. Ǹjẹ́ ẹni Obama like that. Jawari Obama bẹ́ẹ̀ bí. Certainly no. Rárá kò sí. He said. Ó wí pé. Do that àbí arin kábíyèsí. Bí àwọn tí wọ́n ń pọ̀ra wọn ní kábíyèsí. He said one day they will see him face to face and they will repeat it again I am the kábíyèsí. Ní ọjọ́ kan wá rí òun lójú korojú wọ́n sì tún máa wá sọ pé àwọn ní kábíyèsí. He said is ó lé kábíyèsí. Pé òun kan nìkan ṣoṣo ní kábíyèsí. That is unconscionable God. Pé ẹ kò kábíyè ò sí. Now when we are listening during the testimony session, when we are listening to all this wonderful and fascinating testimony, I marveled. Nígbà tí à ń tẹ́tí sí àwọn ẹ̀rí yìí, àgbàyanu ẹ̀rí yìí, ó jẹ́ ìyanu fún mi. While the testimony was going on. Nígbà tí ẹ̀rí ń lọ. I was meditating. Mo ń ṣàṣàrò. Meditating. Mo ń ṣàṣàrò. Saying. Nínú mi. I was listening to his testimony. Mo tẹ́tí sí àwọn ẹ̀rí yìí. And as I am meditating. Bákan náà mo sì ń ṣàṣàrò. Say what do you have for us. Pé kí ni o ní fún wa. In your word. Nínú ọ̀rọ̀ rẹ. I know that in today's service you will surely share your mind with us as usual. Pé mo mọ̀ pé nínú ìpàdé tòní o bá wa sọ ọkàn rẹ bí o ṣe máa ń ṣe. You know that you must have a word for us. Mo mọ̀ wípé o ní ọ̀rọ̀ fún wa. As your people, as your children. Gẹ́gẹ́ bí ọmọ rẹ, gẹ́gẹ́ bí ènìyàn rẹ. In today's service. Nínú ìpàdé tòní. Then he referred me to that passage of scripture. Ló wá darí mi lọ sí ẹsẹ̀ ọ̀rọ̀ Bíbélì yìí. Is it relevant? Ṣé o wá ní ìbámu bí? Pàdé. Gbogbo àwọn testimony ńláńlá wọ̀nyẹ ta ló ṣe. All those big testimonies who have done it. Some people used to make mistake. Àwọn kan máa ń ṣe àṣìṣe. Ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ pastor yẹn o. That pastor is a nice man. Yes, mo gba tiẹ̀. You say ebe ta ọ̀dọ̀ pastor. Ọpẹ́lọpẹ́ ẹni ò jẹ́ kí n kú. It's because of him I did not die. Wọ́n ní màmá àṣì títí láyé. Na òbí wa worshiping forever. Praise the Lord. Hallelujah. Is there anything like that? Ṣé irú nǹkan bẹ́ẹ̀ wá wà bí? He is the only God. Òun nìkan ṣoṣo ni Ọlọ́run. And only want to be feared among men. Òun nìkan ni ó sì yẹ láti bẹ̀rù láàrin ènìyàn. Both in heaven and earth. Ní ọ̀run àti ní ayé. And he's a great God. Ó sì jẹ́ Ọlọ́run ńlá. It's incomparable. Kò sí ohunkóhun tí a lè fi ṣàkàwé rẹ̀. Isn't it? Do you know that? Jo mọ̀ bẹ́ẹ̀. Do you believe? O gbàgbọ́. If you believe. Tí wọ́n bá gbàgbọ́. You will rise on your feet. O dìde lórí ẹsẹ̀ rẹ. Tó bá rí pé wẹ̀ tó bá gbé pé Ọlọ́run kékeré ni pé kí ló tiẹ̀ ṣe fún mi gan àtijọ́ tí mo ti ń wá 1930 mo ti ń wá síbẹ̀ kò ṣe nǹkan kí ni mo fẹ́. Èmi ò ilé ò bá wọn yìí ń tèmi o. But if you have the thought that he has not done anything for you since you have been coming even since 1930 he has not done anything for you. Níwọ̀n àwọn testimony yẹn gan àkókò mọ̀ bóyá wọ́n fún un lówó ni kí wọ́n ṣe. Èmi ò yẹn ń tèmi o. If there's anybody like that please I want you to have a change of heart. And if you are saying your other maybe those testimonies you don't know whether they have been bribed to come and share those testimonies if you have such notion in your heart please don't allow that. Being alive today. Pé o wà láyé lónìí. It's a miracle. Ó jẹ́ ìyanu. Àwọn tó sàn jù ẹ lọ ṣe ń ṣe kíni. Wọ́n wà ń sàré. Those that are better than you they are in the grave. Tán yẹ kí wọ́n lè sọ billions pé wọ́n lè sọ pé èrò lẹ ikú èrò ló fẹ́ gbà ṣé trillion ni máa kọ́ ṣẹ́ẹ̀kì wá. Bẹ̀ẹ̀ síbẹ̀síbẹ̀ kí ọjọ́ ṣe ni owó ò ṣe kí ni owó ò lè ṣe tiẹ̀ ń kọ́ sówó ẹ̀ ló ṣe. If you know that kìí ṣowó ẹ̀ ló ṣe begin to bless him. If you know that it's not your money that has done it for you bẹ̀rẹ̀ sí ní fi ìbùkún fún un. Not by power nor by mind. Kìí ṣe nípa ipá tàbí agbára. Not by power nor by mind. Kìí ṣe nípa ipá tàbí agbára. It's just the grace of God. Orí ọ̀fẹ́ Ọlọ́run nìkan ni. Let's appreciate it. Ẹ jẹ́ ká fi ìmoore wọ̀n fún un. Let's appreciate it. Ẹ jẹ́ ká fi ìmoore wọ̀n fún un. Let's appreciate it, my brother. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká fi ìmoore wọ̀n fún un. Appreciate it, my brother. Ẹ̀yin ará mi, ẹ jẹ́ ká fi ìmoore wọ̀n fún un. God is he is the only one to be feared among the children of man. Òun nìkan ṣoṣo ló yẹ kí a bẹ̀rù láàrin ènìyàn. Yes. Bẹ́ẹ̀ ni. Thank you, Jesus. Jésù ṣe. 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 Let's appreciate it.
Let's appreciate it. Let's appreciate it. Ẹ jẹ́ ká fi ìmoore wọn fún. Let's appreciate it. Let's appreciate it. Ẹ jẹ́ ká fi ìmoore wọn fún. Let's appreciate it. Ẹ jẹ́ ká fi ìmoore wọn fún. Orí ka siri kò sóko musidà bá. Ra kórí ka fórí ka sáré kò sóko musidà. Ra kórí ka siri kò sóko musidà bá. Orí ka siri kò sóko musidà bá. Ra kórí ka fórí ka siri kò sóko musidà. Ereke kórí ka siri kò sóko musidà. Ereke kórí ka sáré kò sóko musidà. Ra kórí ka siri kò sóko musidà bá. Ra kórí ka siri kò sóko musidà. Ereke kórí ka sáré kò sóko musidà. Aha, aha, aha. Aha, yes, yes. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, you share. Aha, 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 aha. Orika, porika, sairika, sida. Ra, porika, porika, sairika, sida. Ereke, porika, sairiko, soko, musida. Ereke, porika, sairiko, soko, musida, ba. Ra, porika, porika, sairiko, soko. Orika porika sairi ko soko musida ba. Aha, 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 aha. Ya korika porika sairi ko soko. Ereke porika sairi ko soko musida ba. Ra korika porika sairi ko soko. Yes, thank you Jesus. Thank you Jesus. Aha. Ah. Ah, Rakorika Porika Sarika Seba. Ereke Purika Sariko Soko Musida. Rakorika Porika Sarika Si. Aha, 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 aha. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Ah, yes, yes, yes. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Porika, porika, sairi kusukumu. Ereke, porika, sairi kusukumu. Ra, porika, porika, sarama. Hairi kusukumu, sijama. Ereke, porika, sairi kusukumu. Aha, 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 aha. Aha, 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 aha. Oh, kasairi kusukumu. Ra kori ka kori kasairi kusukumu. Ereke kori kasairi kusukumu. Ra kori ka kori kasairi kusukumu. Ereke kori kasairi kusukumu. Kori kasairi kusukumu. Ra kori ka kori kasairi kusukumu. Aha, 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 aha. Aha, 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 aha. Yes, yes, yes. Ra kori ka kori ka sairi kusu. Ereke kori ka sairi kusu kumisida. Kori ka sairi kusu kumisida. Ra kori ka sairi kusu kumisida. Kori ka kori ka sairi kusu kumisida. Aha, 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 aha. Yes, yes, yes. Kori ka kori ka sairi kusu kumisida. Ereke purika siri kusuko musi. Ereke purika siri. Yes, yes, yes. Orika sairi kusuko musi da. Ra purika sairi kusuko. Ra purika sairi kusuko. Orika purika siri kusuko musi. Orika purika sairi kusuko. Aha, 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 aha. Yes, yes, yes. Orika sairi kusoko musida. Ra korika sairi kusoko musida. Ereke purika siri kusoko musida. Ereke siko musida sida. Ereke purika siri kusoko musida. Ereke purika siri kusoko musida. Orika siri kusoko musida. Orika siri kusoko musida. Ra korika. In Jesus' name we pray. Some people don't like praise and thanksgiving session like this. Àwọn kan wọn kò fẹ́ràn àrírò àkókò yíyin Ọlọ́run báyìí àti jíjọ́sìn fún Ọlọ́run. At time I would say they even hate it.
nígbà mìíràn mo lè sọ pé bóyá wọn kórìíra rẹ. Ṣé o ṣe ṣé lè la máa ṣe sí. They will say, is this what we are going to do? Ṣé máa yín ò mọ̀ pé táà mi ti lọ ni. This man doesn't know that time is going. Mo ń padà síbi iṣẹ́. I'm going back to work. Ṣé àní gbàdúrà lórí àwọn ọ̀tá wọ̀nyẹn ni? Are we not going to pray over the enemy? Ṣé lè la fẹ́ ṣe? Is this what we are going to do? Káre pé mo kì bá wálé ni. If I had known, I wouldn't have come today. Àwọn àjẹ́ burú gan. The witches are so wicked. Ṣé o rẹ̀ pé máa yín ò mọ̀ nípa àjẹ́? This man does not even know about the witches. Kọ́lọ̀n kó lù wọ́n pa. That God should just kill them. Praise the Lord. Hallelujah. That was a time I had this experience many years back as well. Mo ní ìrírí yìí ní fún ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn díẹ̀. At Somolu. Ní Somolu. There's a woman. Obìnrin kan wà. Who has been jobless for a very long time. Kò níṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. And she was praying. Ó sì ń gbàdúrà. And he was telling the Lord. Ó wá sọ fún Olúwa. Ó ní Olúwa. Say, Lord. By all means. Ní tipátipá. Ṣé kò pèsè iṣẹ́ fún mi o? You must provide work for me. Ó ní bó ṣe pé ó apply sí Lagos State gbà. Ó ní tó bá ṣe pé kó ṣe pé kó yọ àwọn kan kúrò kó wá fóun sí pé torí pé tí ẹni tí ẹni sọ ò bá bàjẹ́ tẹlòmíràn ò lè ṣe pé ó lòun wá ń gbàdúrà yẹn. She said she prayed that if it's possible for you to remove somebody's name and his name be placed there, if somebody's soul is not spoiled, then another person's soul will not be good. Ko ya ko mo bo se ma se kemi na. Now you should know how you do it for me to get that job. Olúwa ó ní Olúwa wá sọ fún òun wípé. He said the Lord now told her that. Òun yìí dẹ̀ ṣe irú kan bẹ́yìn o. That he doesn't do such a thing. Kó bá tẹnìkan jẹ́ kó wá sínú kó lóun yìí ṣe bẹ́ẹ̀. To destroy somebody's life for somebody else's life to be good. I hope you learn from that. Ogun ni lórí ẹ̀kọ́ ẹ̀kẹ́kọ̀ọ́ nínú eléyìí. A máa dúró àyẹ̀ ń gbà ká ní pé ẹlòmíràn ń sí ilé ẹ̀kan tó ń tẹnu wúyẹ́wúyẹ́ bíi wé kò ṣe. Ká ní pé mo sọ pé Olúwa sọ pé ṣẹ̀rí àwọn ọ̀tá wọ̀nyí pé jẹ́ kí á ló máa sọ́jú pé kò tẹ̀lé nígbà táṣọ ẹ̀ tú. Fi ń pa àwọn ọ̀tá mọ̀ ẹ̀ ayé ẹ̀dá pásítọ̀ ọ̀dà pé pásítọ̀ mo ọ ti rí. It's not like that, not by power, not by might. Kò rí bẹ́ẹ̀ rárá, kì í ṣe nípa ipá tàbí agbára, because some people they were just thanking God silently, just with levity. But if it's a prayer of that God should kill them that I raise up now, you will see them how they will flare up and begin to pray. Today. Lónìí. God wants you to appreciate him. Ọlọ́run fẹ́ kí o fi ìmoore wọn fóun. According to that passage of. Gẹ́gẹ́ bí ẹ̀sìn ọ̀rọ̀ Bíbélì tí a kà yé. Which I have just examined. Èyí tí a yẹ̀wò. He is a great God. Ó jẹ́ Ọlọ́run ńlá. No, nothing. Nobody can be compared. Kò sí ohun tí a lè fi ṣàkàwé rẹ̀ tàbí ẹnikẹ́ni tí a lè fi ṣàkàwé rẹ̀. No, he's a great God. Ó jẹ́ Ọlọ́run ńlá. God wants us to magnify God above our enemies. Ọlọ́run fẹ́ kí a máa gbé òun ga ju àwọn ọ̀tá wa lọ. He wants us to magnify him above principalities and powers. Ó fẹ́ kí a máa gbé òun ga ju àwọn ẹ̀mí òkùnkùn àwọn alágbára òkùnkùn ayé yìí lọ. He wants you to magnify him above our challenges, our trials, our problems. Ó fẹ́ kí a gbọ́ òun ga ju àwọn ìpèníjà wa, àwọn ìṣòro wa, ìdààmú wa. If you can do that today. Tó bá lè ṣe léyìí lónìí. The Lord will surely convert that that problem to promotion. Ọlọ́run yóò wá yí àwọn ìṣòro ni yóò wá sọ́ ní ìgbéga fún ọ. He will turn your life around. Yóò yí ayé rẹ po. He will make a way for you where possible be no way. Yóò lànà fún ọ níbi tó dàbí ẹni pé kò sí ọ̀nà. And there shall be divine enlargement. Ìsọdún ìgbòrò ọlọ́lọ́sọ̀kẹ́ yóò sì wà. There shall be showers of blessing. Àti òjò ìbùkún yóò sì wà rọ̀. The Lord will surprise you. Olúwa yóò sì yà ọ́ lẹ́nu. He will make a way for you where possible be no way. Yóò lànà fún níbi tó dàbí ẹni pé kò sí ọ̀nà. Blessing the more. Ṣé ìbùkún fún ṣe? I be say mercy of God, let your order say to be open and blessing the more. Mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀ ọ́ jẹ́ kí iyì rẹ kó ṣí. Let's appreciate it. Appreciating the more, blessing the more, appreciating the more, blessing. Fébo kò fọ. Rafórika fórika sáré kò sókò bìsídà sí. Fórika fórika sáré kò sókò bìsídà. Ereke fórika sáré kò sókò bìsídà. Rafórika fórika sáré kò sídà. Ereke fórika sáré kò sídà bá. Ereke fúrika sáré kò sídà bá. Fórika sáré kò sókò bìsídà bá. Fórika sáré kò sókò bìsídà bá. Ereke fúrika sáré kò sídà bá. Ereke fúrika sáré kò sídà bá. Rafórika sírí kà bá. Aha, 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 aha.
Yes, yes. Let's appreciate it. Let's bless his holy name. Let's appreciate it. Let's appreciate it. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Yes, so shame. Thank you, Jesus. Yes, so shame. Thank you. Korika, Korika, Sairi, Kuzuko, Mizida. Rakorika, Sairi, Kuzuko, Mizida. Rakorika, Sairi, Kuzuko. Rakorika, Sairi, Kuzuko. Ereke, Purika, Sairi, Kuzuko. Ereke, Purika, Sairi, Kuzuko, Mizida. Rakorika, Korika, Sirika. Aha, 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 aha. Thank you, Jesus. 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 Aha, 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 aha. Yes. Porika, porika, sairi kasida. Ereke, porika, sairi kasida. Aha, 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 aha. Porika, porika, sairi kusuko mukida. Ra porika, porika, sairi kato. Ereke, porika, sairi kusuko mukida. Aha, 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 aha. Oh yes, oh yes, oh yes. Oh yes, oh yes, oh yes, oh yes. Oh yes, oh yes, oh yes, oh yes. Porika, porika, sairi kasika. Ereke, porika, sairi kasika. Thank you, Jesus. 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 Thank you. In Jesus' name we pray. Amen. The Lord will share his mind with us now. Ọlọ́run yóò bá wa sọ ọkàn rẹ̀ báyìí. In a new dimension. Ní ipele mìíràn. Pastor Agidi, come around. Open your eyes. Hello, Junior. Look here. It will be. Purka, purka, sirika, sairika, purka, sairika, suku, beshidaba. Baba se laye yin o melo le o ka ninu ore ti baba se ore re ma po o ti ari mi melo ni ka abi ke sa ma dupe Today, Jesus will answer me. Today, oh yes, today, not tomorrow. Today, Jesus will answer me. Today, oh yes, today, not tomorrow.
Jesus has answered me today. Amen. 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 You will remember Jehoshaphat and the children of Judah. When they were praising the Lord, what happened? The Lord laid ambushment for their enemies. What fell down the wall of Jericho? Praises. Paul and Silas in prison. What delivered them? Oh yeah, Emma Corny Ope. Oh yeah, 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 only Ope, only Ope, only Ope. Praises. Praise the name of the Lord this morning. Worship him. Adore his name. As we are praying, the wall of Jericho is falling down. Praise him. Praise him. Praise him. Praise him. Yeah. Praise the name of the Lord this morning. It's a merciful God. It's a wonderful God. It's a great God. Who can know his end? Oh, in Jesus' name we pray. Amen. Ninu iyin l'Olorun mi gbe. Ninu iyin l'Olorun mi wa o. Ninu iyin l'Olorun mi gbe. Oluwa. Ninu iyin l'Olorun mi wa o. Initially, true praises, the wall of Jericho fell. Today, you have praised the name of the Lord. All the wall of Jericho of your life, they are falling down already in Jesus' name. I told you, Paul and Silas, they were in the prison. They were singing praises unto the Lord. The wall of prison fell down. The foundation shook. All the foundation of your prison today. All the wall of your prison today. They are falling down already in Jesus' name. Jehoshaphat and the people of Judah, when they were praising the Lord, the Lord laid ambushment for all their enemies. Today, as we have obeyed, we praise the name of the Lord. All the enemies of your life, oh, the Lord will lay ambushment for them in Jesus' name.
ojojuma ni o ma yo. Thanksgiving is not enough. Every day I will praise the Lord, glorify God. Ojojuma na o ma yo sese ope o ope mi ko ito. Ojojuma ni o ma yo. As we are singing, the Lord is doing more in your life. Mo je kori Olorun se yanu sinu aye re. Ojojuma ni o ma yo. Ni ko ito la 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 la. Ojojuma ni o ma yo. Eje ka yo Olorun lodo. Ojojuma ni o ma yo. Start to bless the name of the Lord. Amen. Start to bless him. Amen. Amen. Let me tell you this. Jack can say you for whether you believe it or not. Boy, gbagbo. You love your enemy to scorn. Oh, really? Sorry. Do you believe? Yes. If you don't witness instant miracle now, ti o ba ni irere iyanu lesekese nisisiyin, don't come here again. Ma wa sibi mo. Are you ready to laugh your enemy to score? Njo seto lati rerin ota re. Demons coming out of her. Mo le ri ogboro awon emi okuku ton sa jade. They are rushing out. Won sa jade. A lot of them. Won po. What did you? No po janturu. They are just rushing out. Won fo jade. Where we are laughing our enemy to scorn. Nigba ta nrerin awon ta wa. Gbogbo àwọn tí tó bá ti ṣẹ̀yìn kẹ máa dáríjì wọn lẹ́sẹ̀kẹsẹ̀ ṣẹgbọ́mọ̀ bó ti kẹ́sẹ̀ náà kó pọ̀ tó bá ti ṣẹ̀yìn ẹsẹ̀kẹsẹ̀ dáríjì wọn kẹ má sì gba ìbínú láyè mo tọ́ mo sọ fún yín within 7 days ẹ rí àmì kan. That is a personal message. The Lord is saying. Olúwa wí pé. We have not done it enough. Kí a ti ṣe so. We want you to repeat it again. Mo fẹ́ kí a tún ṣe. To laugh your enemy to score. Mo fẹ́ ọ̀tá rẹ rẹ́rìn-ín. Are you ready? Ibi tẹ́ ẹ ti jáde wá ó lágbára.
Desert, can I put desert in? Ashale, be ashale, lota yin ti jade, ashale gidi. Ṣugbọn bi Oluwa ṣe so pe ka ma fi ota wa rẹrin yin. As the Lord said, we should laugh our enemy to scorn. Mo kan ri pon kan change base yin. You saw that your base is being changed. Amen. Amen. Tori pe opolopo o mo riri nkan ta nse eni pe se eri la wa rin bi. Because many does not know the importance of what we are doing, and they are just observing that are we here to laugh. Lati aja ma wa rerin bi. From Aja to come and laugh here. Lati Ogun State. From Ogun State. Lo fe rerin ma rerin lohun na. If I want to laugh, I will laugh at Ogun State. To ba da ma du agba e je kelomi bo be. If he doesn't know to call prayer point, let somebody else get there. This third one. Nigba keta yi. Is for power. O wa fun agbara. Do you believe? Njo gbagbo. The power of God will follow you. Agbara Olorun yo ba ni o. And you will marvel. O si o ya olenu. Because he has caused you to laugh. Tori ko si mu oko rerin. Do you believe? Njo gbagbo.
sairikasi. I have done a lot. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. I have done a lot. Mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. You know it. Ìwọ náà mọ̀. You know that I've touched your life. O mọ̀ wípé mo ti fọwọ́ kan ayé rẹ. In one area or the other. Ní ọ̀nà kan tàbí òmíràn. Come before me. Wá síwájú mi. Don't tell lies. Má ṣe parọ́. Wórìkà sáyẹ̀ríkò sókòkà ṣíríkò sókò bẹ̀ ṣírí. Ràkúrìkà sáyẹ̀ríkà sáyẹ̀ríkà sáyẹ̀ríkò sókò bẹ̀. Ràkúrìkà sáyẹ̀ríkà sókò bẹ̀ ṣírí ẹ̀bẹ̀. Ẹ̀rẹ́kẹ̀ fúrìkà sáyẹ̀ríkà sáyẹ̀ríkò sókò bẹ̀. Ràkúrìkà sáyẹ̀ríkà pàìríkà ràkúrìkà sáyẹ̀ríkà fún. Ràkúrìkà pàìríkà sáyẹ̀ríkà pàìríkà sáyẹ̀ríkà pàìríkà ràkúrìkà. Oh yes. Here is a shower of blessing now. Èyí ni òjò ìbùkún. Here is a shower of blessing. Òjò ìbùkún rọ̀. I've permitted the rain. Èmi fi àyè gba òjò. As a test. Gẹ́gẹ́ bí ìdánwò. To many of us. Fún ọ̀pọ̀lọpọ̀ wa. Oh, some people are discouraged. Àwọn kan ti ní ìpòróró. And I don't like it. Inú mi kò sì dùn sí. Oh, know that we are discouraged. Àwọn tí wọ́n ti ní ìpòróró. I'm not happy about it. Inú mi kò dùn sí. But. Ṣùgbọ́n. Those that defy the rain. Àwọn tí wọ́n kò wó sí òjò. Oh, I'm so happy with you. Inú mi dùn sí yín. And I love to do greater miracle today. Inú mo sì fẹ́ láti ṣe ìyanu ńlá lónìí. Púríkà sáyẹ̀ríkà púríkà. Bẹ́ẹ̀ni. Open your eyes. La ojú rẹ. I could see a lot of mantles. Mo lè rí ọ̀pọ̀lọpọ̀ aṣọ agbára. Being brought into our midst. Wọ́n kò wá sàárín wa. A lot of mantles. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ. Of different hierarchy, different categories. Tó nínú wà ní ìpele ìpele. There are some special mantles for some people. Àkànṣe aṣọ wà fún àwọn kan. For the faithful ministers of God. Fún àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jọ lòtì sọ. Faithful children of God. Àti fún àwọn ọmọ Ọlọ́run tó jọ lòtì sọ. You want me to do something now? Ó fẹ́ kí n ṣe nǹkan kan báyìí. And he wants me to do it in an unusual manner. Ó sì fẹ́ kí n ṣe é ní ọ̀nà tí kò wọ́pọ̀. The way I've not been doing it before. Ọ̀nà tí mi ò tí ìgbà ṣe rí tẹ́lẹ̀. The way I've not even done it before. Bí mi ò tí ṣe rí tẹ́lẹ̀ rí. Amen. Àmì. Just be focused. Màá wo bí. Tí wàá ti ń wò ẹ́. I'm looking at you. Màá ṣe nǹkan kan. I'll do something. Orí mi o, orí mi o. You can see me, you cannot see me. Nǹkan kan ṣáà ṣẹlẹ̀. Something will happen. Yes, but ó fẹ́ kí n sọ fún wa. But one thing to tell us. Bó ṣe ń wò wá yẹn. As I'm looking at every one of us. Bóyá orí mi o àbó orí mi. Whether you can see me or not. A kàn fẹ́ kí n ṣẹ́jú. You just want me to blink my eyes. Tiba ti ṣẹ́jú báyìí. The moment I blink it. Nǹkan kan á ṣẹlẹ̀. Something will happen. Ṣùgbọ́n ká gbàgbọ́. But just believe. Máa ṣe é sìn. I'll do it now. Ṣá ṣe tá a bá ṣe tán. Are we ready or not? Ṣá gbàgbọ́ àbá gbàgbọ́. We believe. Oh!
Bẹ́ẹ̀ni. Agbada agbara. The battle of power. Agbada agbara. Battle of power. Agbada agbara. Battle of power. Agbada agbara. Battle of power. Yes. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Mantle of power. Agbada agbara. Mantle of power. Agbada agbara. Mantle of power. Agbada agbara. Yes. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. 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 Amen. Amen. Pastor Cardi. Lord said he wants to raise him up for a great work. Give me your two hands. This hand is not my hand anymore. Oh, what you can show me more. Yóò gbé ọwọ́ yẹn lé òkú, òkú yóò sì dìde. Amen. You will lay that hand on the dead and the dead will rise. Oh, amen. Amen. This is the power to remain faithful until the end. Èyí ni agbára láti dúró láti jẹ́ olótìtọ́ títí dópin. To remain faithful to the end. Agbára láti dúró títí dópin. Look at it. Amen. Amen. Look at it again. Etuwo. This is for all other faithful ministers of God. Eyi wa fun gbogbo awon oranse Olorun miran to je olotito. For all other faithful ministers of God. Awon oranse Olorun miran to je olotito. Look at it. Wo. Amen. Amen. The Lord is saying, Oluwa wi pe, there are so many stumbling blocks before his servants. Ọ̀pọ̀lọpọ̀ ohun ìkọ̀sẹ̀ ló wà níwájú ìránṣẹ́ rẹ̀. He will permit so many things. Òun yóò fàyè gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan. And many will compromise. Ọ̀pọ̀ yóò sì gbẹ̀jẹ̀gẹ́. Because of what they eat, what they want to eat, and what they want to drink. Nítorí ohun tí wọn yóò jẹ, tí wọn yóò mu. But those that are faithful. Ṣùgbọ́n fún àwọn tó jẹ́ olótìtọ́. The Lord will exhort them. Olúwa yóò gbé wọn ga. And he's saying. Ó wí pé. Don't say the Lord. Báyìí ni Olúwa wí. My servants. Ìránṣẹ́ mi. I will permit trials. Èmi yóò fàyè gba ìdánwò. This end time. Ní ìgbà ìkẹyìn yìí. Many of my servants. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ mi. They will compromise. Wọn yóò gbọ̀jẹ̀gẹ́. They will allow covetousness. Wọ́n gba ojú kòkòrò láàyè. Oh, many of them. Ọ̀pọ̀lọpọ̀ wọn. Will not be faithful anymore. Wọn ò ní jẹ́ olótìtọ́ mọ́. But those that remain faithful. Ṣùgbọ́n fún àwọn tí ó bá dúró jẹ́ olótìtọ́ síbẹ̀. I will promote them. Èmi yóò gbé wọn ga. I will provide for their needs. Èmi yóò pèsè fún àìní wọn. Seraphos. Ní Olúwa àwọn ọmọ ogun wí. Please be unto you. Àlàáfíà fún yín.
Let's appreciate it. Let's appreciate it. Ẹ jẹ́ ká fi ìmọ̀re wọ̀n fún. Let's appreciate it. Ẹ jẹ́ fi ìmọ̀re wọ̀n fún. Let's appreciate it. Amen. Amen. I'm about Pastor Akinyemi, sir. Ni orukọ Jesu. Ni orukọ Jesu. Ni agbara je Jesu. Adupe gidigidi fun re lati ese fun wa laaro emi mo gbo ke gba yen wa. Papa ori ofe lati ri gba lati gbera ninu ile wa te je ki ohunkun kan di wa lowo lati deyin lati lafia so dupe fun ona ara te gba be wa wo. Fun ma je mo te ba wa da fun ise agba te ese loni emi mo gbo ke gba yen wa. Opa tun ba o laje se to gba. Àwọn ogun tó láti ṣẹ́ kò ní gbére mọ́ ayọ̀ ta ti rí gbà lónìí yóò bá wa kalẹ̀ gbogbo àwọn àjòjì àìmọ́ tó ti jáde inú ayé wa kò ní padà mọ́ àyípadà ọ̀tún yóò dé bá ayé wa ayé wa ò ní rí bákan náà mọ́ ó gbàdúrà àbọ̀lá yóò máa dájú lórí wa orí ọ̀fẹ́ láti máa tẹ̀síwájú sí ọlá yóò túbọ̀ gbé wọn wá iṣẹ́ ìránṣẹ́ orí òkè olú àmájò dáwọ́ dúró àwọn bàbá tí wọ́n lọ ń lò fún àárẹ̀ ò ní mọ́ wọn ẹ̀mí mọ́ rẹ̀ kò ní fi wọ́n sílẹ̀ ètò ọlọ́run fún ayé wọn ọjọ́ ọ̀la wọn olùdájọ́ wá sí ìmọ̀ọ́ṣẹ́ ògbọ́n ọlọ́run kò ní fẹnì kankan wá sílẹ̀ ní ìpadà lọ lé wa ayé wọn ò rí bákan náà mọ́ ìrànlọ́wọ́ tí àti ìfọkànsí yẹn yóò dìde lórí ọ̀rọ̀ wa lórúkọ gbogbo tá a bá dáwọ́lé yóò máa yọlé sí rere ní ọjọ́ mẹ́jọ ayọ̀ wa yóò tún pọ̀ jù báyìí lọ a wà lálàáfíà bí jésù bá sì dé ìjọba ọ̀run kò ní bọ́ lọ́wọ́ wa láì lórúkọ jésù olúwa wa àmì àmì. Clap for Jesus. Pàtẹ́wọ́ fún Jésù. Clap for Jesus. Pàtẹ́wọ́ fún.